glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese eyin omo Olorun alaafia ni fun yin o tun ti ya ni owuro ni e tun je ka lo gba ase oro latinu wuli ka tun lo gba imokun imo ka lo gba oyikun oyi ka lo fi odun kun ogbon latinu wuli Olorun alaye ki rin ajo wa ni ose yi ko tun le ba yori si rere e farabalẹ wuli Olorun alaye ti nbe ni kale láti pa sí ọ̀rọ̀ sáyé onípòjípò ènìyàn tí yín ní kẹ́ ẹ ti mú ìgbàgbọ́ yín kò dúró sánsán kí Ọlọ́run kó lè dá wa lóhùn wọ́n wá gbá ní àdúrà bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tẹ́ ń wò wá pẹ̀lú ìdùnnú àti ayọ̀ àti àlàáfíà gbogbo ohun tá a fẹ́ kó di ṣíṣe láyé wa á di ṣíṣe ẹ kú kalẹ̀. Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi ní òní ọjọ́ ìsinmi. Ìsinmi ayọ̀ o máa jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Amen. Lẹ̀kùn àánú o máa sí fún ọ. Amen. Ọwọ́ Ọlọ́run àti agbára rẹ̀ o máa dì ọ́ mú. Amen. Gbọ́ ilé orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Amen. Àlàáfíà yóò jẹ́ tirẹ̀. Amen. Àṣẹ òróró Ọlọ́run àlàyé o máa yà ọ́ sọ́tọ̀. Amen. Wàá di ẹni ọ̀tọ̀. Amen. Gbọ́ Ọlọ́run yóò wà lára rẹ. Amen. Àwọn pààrọ̀ aṣọ rẹ. Amen. Àwọn agbọ́sasọ ògo. Amen. Bẹ́ẹ̀ni yóò rí. Amen. Jésù Olúwa wa. Amen. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebioba láti ìjọ Seed of Christ Golden Church Land of Reality Worldwide tí olú ìjọ wa wà ní Gbaremu Idiobi Airport Area ní ìlú Ìbàdàn. Ọlọ́run Mustafa ni olálábàárò wọ́n ṣọ̀rẹ́ emergency kílẹ̀ òní oko tó ṣù. Ọlọ́run Mustafa ni olálábàárò wọ́n ṣọ̀rẹ́ emergency kílẹ̀ òní oko tó ṣù. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára tí ń jẹ́ èmi ni má bẹ̀rù lórúkọ Jésù ìwọ ìránṣẹ́ tó ń gbọ́ mi ní òwúrọ̀ ọjọ́ ìsinmi ayé rẹ̀ á fọhùn lórúkọ Jésù. Amen. Ogún orúkọ ní borí ẹ̀. Amen. Jésù Olúwa wa. Amen. A ti wà ní abala àlá báyìí ẹ káàbọ̀ sí abala àlá. Arábìnrin kí la rí ní èní. Dádì ìránṣẹ́ yìí láàlá. Báwo ló ṣe la? Ó rí ara rẹ̀ bí ẹni tí ó wà nínú ọ́fíìsì. Ó sì ṣàkíyèsí pé eku wà nínú aṣọ òun. Ó wá pa eku náà, ó jù wọ́n dànù. Ó tilẹ̀ ya ọ̀kan sí méjì, ó sì sọnù. Lẹ́yìn náà, ó wá pààrọ̀ aṣọ tí ó wọ̀. Ó sì wí pé kí àwọn tí ó wà nínú ilé wá nu ilẹ̀ o, kí ìrì òwúrọ̀ tó bẹ̀rẹ̀. Ó wá tají. Bẹ́ẹ̀ni sà. Gbọ́ ìtumọ̀ aláàrẹ ìwọ ìránṣẹ́. Aláàrẹ ń sọ fún ọ wípé ó ti jàjà ségun àwọn eku tí wọ́n rí ìnì tí ń bẹ nínú aṣọ ìyẹn ni ogun inú aṣọ ogun abẹ́ẹ̀lé ogun tó súnmọ́ tí ń jà ọ́ tí ń jẹ ọ́ bí eku ẹ̀dá àwọn ní òjò lákòjọ àmọ́ lọ́ ti fún ọ ní ìṣẹ́gun ó ti pa á ó dẹ̀ sọ́nù a dẹ̀ ń gbàdúrà aṣọ ògo lọ́wọ́ àdúrà tí ẹ ti gbà torí pé ó pààrọ̀ aṣọ rẹ̀ ó ti wọ aṣọ mìíràn ó wípé àwọn fẹ́ gbá ilẹ̀ kí àwọn tó gbọ́ ìrì òwúrọ̀ ìyẹn ni pé ó sì kó nǹkan tó máa ṣe máa palẹ̀ ara rẹ mọ́ sáfù ẹsẹ̀ pátápátá Ọlọ́run ti dé sí inú ayé rẹ lórúkọ Jésù ogun sẹ́lẹ̀yìn kò ní gbérí mọ́. Amen. Alámìíràn kí ló wí. Ìránṣẹ́ yìí náà tún làlá o. Ó ní òun máa ń rí epo èkùrọ́ ní ẹnu òun. Epo èkùrọ́. Bẹ́ẹ̀ni sà. Àbí èkùrọ́ fún ara ẹ̀. Eésan. Bẹ́ẹ̀ni. Tó bá ti ń gbìyànjú láti tú jáde, wọ́n máa ń pọ̀ sí i. Ó rí i pé àwọn ọmọ ìyá òun pàápàá máa ń lá irú àlá kan náà. Ó ní àwọn ọmọ ìyá òun náà máa ń lárú àlá yẹn náà. Bẹ́ẹ̀ni sà. Òun sì máa ń lákàkà nígbà míì láti mí ní òru lójú oorun. Ṣùgbọ́n á dàbíi pé wọ́n rin òun mọ́lẹ̀. Èyí ni àlá tó lásà. Gbọ́ ìtumọ̀ àlá rẹ̀, aláìlẹ́yìn ní agbára. Ó lóun máa ń la ẹ̀ẹ̀kan kọ́ ló la ìyẹn ni pé
alanya ma repeat ara e ninu aye eleyi ninu adua gidigidi tori pe ka ni pe ekuro ni itumo re dara sugbon ni isiyi ki se ekuro o e san epo ekuro lo wa ni enu re wa ri pe ohun ko to ba fe se a ma le gan ko to le se to ba fenu re so ohun ko ko fe se to ba ile so fun yan ah boya lo le se se tori pe o ma le gan to ba ti le ti enu re jade o gbon ni oni to ba nla lana to ba ri pe o po a to ma po si ni enu e o lawon omo iya kan na won laru ala be o tun ni to ba fe mi loru o ma fi agbara mi a da be ko won rin o mole iyen ye ko ye gbogbo eyan yi pe owo aye wa lara ru eni be ogun e ki wa so nikan ato won ata won omo iya re ni won wa ni abe ogun na eni lo ati gbadura e lo sinu awe ko je ojo meje ka ba olorun soro ogun tin je ki oro mi ko le ko olua ba mi se wole o ta fun mi je loju orun to je wi pe iran iran wa lo mo nje olua ba mi ti jade e gba fojo meje leyin eyi e je ka wa lu fa ko gbadura fun yin loruko jesu ogun a se wole amen gbogbo eyan tewo mo gbadura ni oruko olua to ran mi ni se gbogbo owo awon agba ni aye re ni oruko jesu o ya gbina amen a paro aso re se wa ye wa so go jesu olua wa amen sebi oba o sebi oba sebi oba o sebi oba kaye ti pa sebi gbe oga sebi oba emi awon woli agbara ni israeli mo gbadura ni oruko re gbogbo en to npo mi mo kede saye re pe loruko jesu aso ogo re o ya gba amen ni o niye o ya gba amen aye re ma fohun amen jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen eyan olorun ti segun fun o ma gba pe aso ogun yen o ti bo danu mo ni o ni aso ogo lawo aso to wo lo ni gboro je aso to dara ile ijose to ba fe lo wo so de be kan bere pe kilode ko so fun pe iwo lo ni dupe ojo oni iwo ni gangan ni eri kan wo so tun da je kalu fare so wi pe ah o mo da le ni in ti mo fe ganu tori pe ni oruko jesu aso ogo ti aye gba lara re wa gba para loruko jesu amen ogbo bibeli ni oni nigba ti oluwa da ikolosi oni pada se oluwa be ku won lala won lala isele ni reality ni bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo ni ala ayo re o ma wa si imuse amen o ma wa si imuse amen ojo ti won ma paro aso Mordekai ah o mo ni agbara njo yen hehe ase kan lo jade saye e lati oke ni mo gbagbe pe won plan ati pamoju ni ero ta ni pe mo ju ojo yen won ti pari ise pe won kan lo se finishing won a de pa ikunoro ko kan olorun ni ogolo kan to ba wa nu aisan to ba n gbo mi oro re o se ku rara orun a gbe odide wa de wonu ogo re be lo ma ri loruko jesu amen eja wo iwe mimo mo wa nu iwe esteri eja wo ori kefa ese keje e ka fun mi e gbo ohun ti o sele si Mordekai kilewi amani si da oba lohun pe seri oh my god oh my god oh my god amani o lo gbero ati pa iwo na mo itan yen na o sugbon olorun yi ipinu ata pada ni ojo na ipinu amani o buru o de koro eni kan be ti binu re lowo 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 loruko jesu ipinu e lori e o ma fori ara e gbe loruko jesu amen o ni agbara sugbon nigba to ba dodo kabiyesi ibere to jade o ni agbara tori pe isele sele ki le ko to mo yes okunrin na okunrin na eni ti inu oba dun si lati bu ola fun eni ti inu oba dun si lati bu ola fun je ki o mo aso oba ti oba ma nwo je ka en to nwo so gate man ni tele won wa mu aso ti kabiyesi nwo won wa fi wo one yes ati esi ti oba ma gun esi o ma guess olorun ma guess oko to daraju ninu eti oba ngun o na ni o gun o di meji yes ati ade ti oba ma gbe ka ori re wa ade ti kabiyesi ma nlo ka gbe sori e yes ki asi fe wu ati asi yi ni owo kan ninu awon ijo yoba ti o lala julo to ni ola julo ki won si fi oso fun okunrin na yes
Owo ma gesi laarin igboro ilu awon yan ma bo fun ma se kabiyesi o tori ade nbe lori e. Yes. Ki o si ma kigbe ni waju re pe ijoye to ni ola yo ma kigbe waju e pe bayi ni o se fun okunrin na bayi ni o se fun okunrin na eni ti inu oba dun si lati bu ola fun eni ti inu oba dun si lati bu ola fun nigba na ni oba wi fun oba ni pe nigba na ni oba koju si ama ni wi pe yara koko yara koko mu ewu ati esin na mu ewu ati esin na bi iwa ti wi gbogbo to wi ki o si se be gege fun Mordecai ara juda ni ara juda ni tin joko ni anu ona ile oba en to je get man wa do ara banu gina sonia emi o mo boya o gbagbo emi so tele saye ani kia kaka were were a o mo aso ogo re a o gbe wo loruko Jesu amen isele kan lo sele ni ojo na ta de siwe ranti ta de sikan ogun e de jade lati ojo na ni ita ti yi pada loruko Jesu ni o neyi itara yi pada loruko Jesu amen mo ni itara yi pada amen itara yi pada amen ibi kibi to ba wa je kanu e ti won ko wa lowo e ko ya jo iwa lori Facebook lori po ma ni agbara iwo to ba wa nbadan iwo na ma mura ki lo ma se kan pade wa ni lagun melo agun meji abo ko ti de lore meji oko wa nbe ofe ni ogbe ara tore meji lati woro labe beach won gbe latago meje lawon ko ti ma bere se e gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro a ma ranti re se loruko Jesu amen ni ojo ti won ma se testeri na ko se en to ro ko se to le ronu kan tori pe eru ni awon kan foju di o won ti e le ronu kan pe wo lo papa goke won a le ranti re oruko re o te sinu candidate bi da video sinu candidate oba be na ni wo na amo olorun na ti da fini o de gbe soke be la oran ti re ni jo ti esteri ninu we esteri kana ni ori keji ese keta dini ogun 217 e ka kilo wi oba si fere esteri ju gbogbo awon omo ma tu ni paragayo ni ala fando ka ni oruko Jesu ti na sati olola ni olowo ni oga re ni o ma fere ju awon to ku lo loruko Jesu amen emi fe ba ni oba nigba tori esteri yes o si ri ore ofe ati ejujere lodo re ju gbogbo awon mundia na lo o wa ri ore ofe ati ojurere gba lodo oba ju gbogbo awon elegbere lo mi mo bi to ti kale kun anu lowo lowo mi mo bi to ti kale kun ojurere lowo lowo ibolo ti kan ibolo wa to gbo mi loruko Jesu orun sile pe fo loruko Jesu amen woman lady you te be ko te expect iru e laye e tori pe ko leyan elobi alo leyan alo won lara alo won mo yan ho odokore kan gba kan fe on wa ise kan won lawon ti won wa ipo yen won le ni 6000 eyan won de ilu eyan mejo won ne olohun o mo yan be mo ni so gbagbo gori e wa jada orosi a de da orosi mo ni o mo yan amọ emi mo olorun mo fi ole olorun mi lowo o ya ko gba ipo yen fun won de mu oni number 2 ni ipo na ni ilu Abuja kauri abanaja o ta lo gbo mi laaro yi ibo lo wa mo nawo ogo si aye re loruko Jesu o ya wo lo ogo lo amen yes e ka wo to be ti a fi gbe ade oba ka ni ori to be ta wa gbe ade oba a gbe ogbo ni won ni won gbe won gbe ade oba a de gbe ka ni ori yes o si fi si ayaba ni ipo fasti o de di ayaba ni ipo fasti ka o yaba eni kan lu aye re lowo boya ni bi se ni mi o mo ibe yen mi o mo ipo ti nbe ni waju re tan jo de be loruko Jesu mo fi ororo yan olone loruko Oluwa mo wi fun pe lo gba ipo re lo gba aye re lo gba ipo re lo gba aye re lo gba ipo re lo gba aye re gbogbo si pata la da ororo tori gbogbo eniyan peripo su majemu ni e gbo mi to ba n woju oluwa fomo laaro yi ma gbo mi dada je ki a jo pade ka jo gbadura ni aro yi a o de da ororo ni olori itan re gbodo yi pada lati ore meji mo ni oba oko fe nbe ma bo laaro yi lati iworo oba nbe labe bridge atago meje adua nigba agbara oke gba mo so tele bi woli si aye re ni oruko Jesu itara yi pada amen aso ogo ti won je ko lo lati joyi
asiko to lati lo o ya gba sogo re gba sogo re gba sogo re o ya gba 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 ara kore gba ara bere gba o ya gba o ya gba Jesu oluwa wa amen engineer ja gbo irika to wonu adua ilo jasi amen oluko mi ni Eunice Isaka lati ilu Lesha ni adugbo secretariat won yin olorun se bi oba logo won so mi ni eta ni sugbon nigba ti isoro ya lati odun meji abo ni mo tin ru isoro ya ka ti mo tin nawo ta tin ya le ka teni to mo ka teni ti o mo nkan sugbon nigba to ba ya mu wa ni Jesu Christi omo olorun lo ma yanju oro tori pe a mo popo ibi ti sun ti n to fa ti eje fi jade loju ara mo wa so wi pe olorun lo ma yanju isoro mi be ti mo gbo program baba oba baba se bi oba bi eje ye ti po to nigba ti mo n lo mi baba se bi oba o diku sugbon ko stop ngba ti eje ye fe gba alaafia ni owo mi mo lo si Wesley Wesley sise won ri nkankan won transfer mi lo si Ife mo de Ife won ya photo inu mi ko si nkankan sugbon ni igba to di osun to lo ti emi mi temi o ta mi fe bo mo wa pe kan gbe mi lo sade le nigba ti mo de ade ile ati kokoro mi elegberun mewa ade ile wa ni kan mo fun mi ni omi yo ni to n ba si sauce de nigba to ti sauce de oni kan je ko n gbele omo mi jade o ma mo nkan to sele nibe nigba to mu mi wale operation to gbele omo mi jade gbogbo enu ona ile omo ti ja jere jere o wa ni won ma ge danu ni mo ni mi o le ta kan gbe danu mo ni ko kuku gbe gbogbo ile omo o lo n fowo se o la ma san 200,000 ati ko 200,000 sile nigba to di ojo keji to ni ki ma bo ta de be a o tu mi ma emi to tu lo lo boya won to n sise ye lo lo ba o lo won o se mo olukowe fun oni ka ma lo fe igba ta de Ife a tu lo lojo Saturday a o be ni to ye ko aba bi mo tu se ni kan ma gbe mi lo Ibadan lodo baba se bi oba ni ye ni gba re mu ni idi obi a de gba re mu ni idi obi a o ba baba won lojo Monday ni baba ma n da yan lohun mo ti wo oke mo ti wo ile mo ti ireti ti pin mo wa ke laarin awon okunrin to wa ni bi ti baba se bi oba won ba ni ki ma lo sori pepe mo wa lo da yade le won wa gbadura fun mi adura tan gba fun mi ohun lo tu asiri ogun ye to fi mo bi to n se mi lati bi odun meji abo leta tan ko fun wa lo si Ife nigba ta de Ife mo wa sunkun pe mi o gba kan so operation fun mi mo ni mi o gba kan so operation fun mi mo ni ma ku mo lohun ti mo ri mo lo n ba mi leru baba adura wa ni mi o le ku mo lọlọrun se bi oba mo je ki n ku sugbon nigba ta de Ife mo so ireti nu won mo mi wale ise operation abe nibi tan ti se operation oju ara won so operation eje na o da sugbon nigba ti baba se bi oba wa sile yi to ni ka fi owo kan bi to n dun wa ni ana mo fi owo le isun eje mo gbe orisun eje gbe olorun dawo ibi duro olorun tu agba ara mi se se be mi lo njo ni se bi oba ti mo n yo yi olorun se bi oba dabira ninu aye mi ogun to se ninu aye mi ko mo pada gberi mo ohun ti mo fi wa yin baba logo olorun se bi oba ma base re lo emi na ji laro kutukutu mo gbadura fun ipe se bi oba bi owo komo to ba fe de ipe na juro ina olorun ko kolu tori olorun se bi oba n tu onde olorun to n je be ni ohun ti mo wa fun ti mo ti wa se ri ni ye iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe gbo mi ayofe ri ami se aye re ba fo oruko Jesu amen ayofe shami mo ni aye re ba fo amen ibi giga to fe di laye o ma debe amen sare gba fo yi so pe Jesu bi o so asise o ta bi di ya fun mi o ye adua ti sumi I aye se be loke ibi giga mo fe de laye olorun se bi aba o ibi giga o ye fi adugbe mi de be o ye adua o ye o ye olorun se bi aba o I sale ti sumi o aye se loke de mi de be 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 mo fe dide o baba mo fe dide o mo fe dide o baba mo fe dide o
laarin opo eniyan mo je di sare gba fe oluwa laarin ogore yo fi anu gbe mi dide oye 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 duro opo de opo de opo de laarin opo eniyan lati wo mi lati gbo mi lowo lowo ti a ba ri oba a ma ri ami oba lara re a ri irukere lowo re a de ri ade oba lori re loruko jesu ami ti won fi mo pe omo oba ni o oba ni o loruko jesu oya ko han ninu aye re amen oya gba agbara lowo amen oya gba agbara lowo amen oya gba agbara lowo amen ni oruko jesu ki sa agbara wa amen jiji moji o baba in a fatua mo wi loruko oluwa to dai ati orun loruko jesu o ya gba so go re le gba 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 o ya gba bi tere yi pada jesu oluwa wa agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je olorun iyanu en to po ni pa ti agbara jesu omo maria mo pe mo be mo woju re loruko jesu tori iranse yi ni ba mi da lohun amen ora ya o lenu amen gba adura amen jesu oluwa wa amen loruko oluwa iyanu se laye amen aro o ma ni agbara
akanse adura ni akanse ni o su majemu re o gboro mi si o su yi majemu ipe majemu ibi ati ti se iranse yi o fe parapo lati da olare ororo ti a da ni lori o nsise nla lowo lowo mo fe ki wo papa ko wa nbe ki wo na faragba mo gba pe ina adura to njobo lati lesa o ni agbara pupo o njo lowo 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 iwo na babo ka jo gbadura ka ba olorun soro wo oni je sunday ojo ologo o gboro gba ogo re pada wa so to dara ja pade laaro yi ka jo gbadura bo ba ti dore meji agugu labe bridge yen o bo ko nbe so pe se bi oba ni o te ti mo won ti mo pe se bi oba wo le sibe o le wo morua o le go kada ka pade ka gbadura bakana ni iworo o wa nbe en te wa lara kia e ja pade e pade wa ni junction airport gbelu ati nbe ti e bi e wa ni waju oluwa eni te mi duro aye re ma fo oruko jesu amen ni aye re ma fo amen aye re ma fo tare gbodo ji pada loruko mo lo ma ji pada wa ni owo olorun gbo re ajade irawo re ata wo ma ta wo ma ta wo ma ta wo ma ta eni olojo ebi oni mo ki pe ku orire ati ti wedding anniversary bo sojo oni e ku le bi te wa mo fe sure fun yin ni oruko oluwa ti o da aye ati orun ni mo so fun pe aye re ma fo oruko jesu aye re ma fo alebu ti nbe laye re alebu ti nbe ni gbeyawo re lori orun kasu e oruko jesu e wo ni ogo o ma dara fun yin jesu oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message as relay 080 820 8888 loruko jesu oro re adayo amen tolo ba fi si olokan lati se onko fun ise ranse yi lati support ise ranse yi tolo ba fi si olokan lati se da mewa re loni ojo sunday o ye be o de dara lati so re ni waju oluwa ni ojo sunday boya o wa lokere abi o wa ni agbegbe ti o ni oro fa je tu pelu wa ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbojade ni Fort Bank loruko Jesu oro ra dayo amen olorun anu olorun anu olorun anu o ma support e loruko Jesu amen mo ni o ma support e amen mo no ma support e eyin partnership wa oluwa ni ki gbadura fun yin loni igba koko ti gbadura fun yin ni ro afefe ni to ba partner pelu wa to de wa lo afefe to ngbo wa bayi o ya kunle nibi to wa ya biraka dafa ha mo pe olorun mi nje ko sokale pelu wa gbara ko support e lo ni loruko jesu ko partner pelu se re pelu aye re lati oni lo ki itare ko yi pada loruko jesu amen aye re ma fo o ma dara fun o be ni yori amen o ya mu apere agbon yen mo sure loruko oluwa olorun awon mo ogun olorun israeli nje ko ya si mo loruko jesu amen apere agbon ko gbagbara o ya gbagbara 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 yes babu alara re mo pase fun ni loruko jesu o ya jade amen ni loruko jesu te nasareti ni mo wi pe aisan lara re ofa ti be lara re o ya jade loruko jesu amen alafia ko joba mo ni ko joba ise ko dide aye re ko fo o ko ni bori e wa leke a o pe tore fun le ri ase fun wa mo do ogo lo be ni yori o bu se ko ni perimo oro e dayo wa do ogo lo ke de lo sirere o le yo ba mo fi le olorun lowo ko ba mi ya ti mo alafia ko joba alafia ko joba nigeria loruko jesu mo ni ka alafia ko joba e ma la ko ja ile ya Jesus, Oluwa wa. Amen. Mura lo wo so bayi. Leyin ba to ti gbo ire omuro, lo wa so re to dara. Ko ja pade laaro yi, ka jo gbadura, ka bo lo pade bibeli wi pe ni waju Oluwa, ni ekun rere ayo wa laaro yi, o ma ni agbara loruko Jesu oro ra dayo. Amen. Wa so fe to alegbe pe imi gogo le ri ko. Hey, ta lo ni o si woli e so fun pe ta gbo ile won lo ti run o ire te ti gba loni ayo te ti gba o nba nda banta to jere o gbadura satani o ni gba mo yin lowo e tun fe kuro ile ko tun waye e darapo mo wa lowuro la la gogo marun abo buro si ago mefa oro titi gba na e lo nu aye ke lo sirire o digba